ẹ̀yin èèyàn wa ìròyìn ayọ̀ kan tún lélẹ́yìí o. ààrẹ bọ́lá tinubu tún ti ṣe bẹbẹ o. wọ́n ti ṣe bẹbẹ. ǹjẹ́ jẹ́ mọ̀ pé bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí wọ́n ti dá history padà sínú school curriculum ní nàìjíríà báyìí. ó wá jẹ́ ìròyìn ayọ̀ ńlá gbà fún àwa ọmọ yorùbá pàápàá torí pé kí ni ẹnikẹ́ni tí ò bá mọ ìtàn ẹ̀ tí ò bá mọ ibi tó ti ń bọ̀ ó ṣeé ṣe kírú ẹni bẹ́ẹ̀ kó tún ṣe àwọn àṣìṣe irú ìtàwọn àtàtẹ̀yìnwá tí wọ́n ti ṣe sẹ́yìn. torí ìdí èyí ńkọ́ bàbá Tinubu ti wá pàṣẹ wípé láti wákàtí yìí lọ kí wọ́n dá ètò history padà sínú school curriculum ní nàìjíríà. ẹ wo àwọn Dr. Remembrance panel àwọn ni wọ́n gbé ètò ìwálé ní wọ́n sì yànnàná ọ̀rọ̀ lórí ẹ̀. bákan náà ẹ̀wẹ̀ ní ìlú ọ̀yọ́ ni wọ́n ń ṣe ayẹyẹ 50 ọdún tí wọ́n ti fi ìlú ọ̀yọ́ lọ́lẹ̀ tó sì jẹ́ wípé oríṣiríṣi àwọn èèyàn jàǹkànjàǹkàn ni ó péjúpéjọ sínú àpèjọ náà lánàá. bẹ́ẹ̀ ni gómìnà ṣèyí mákindé ni ó pe àpèjọ yìí. mo fẹ́ kẹ́ wá tún lọ gbọ́ ohun tí wọ́n sọ lórí ọ̀rọ̀ yìí náà. àwọn kan tiẹ̀ ń sọ wípé kí ni nǹkan tó múnú wọn dùn nílùú ọ̀yọ́ kí ni nǹkan tí wọ́n ń celebrate tí wọ́n fi sọ pé wọ́n ń celebrate 50 ọdún pé ṣé ìlọsíwájú tó wà nílùú ọ̀yọ́ ni àbí gbogbo rọ̀tìrọ̀tì tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ nílùú ọ̀yọ́ òun ló tó kí wọ́n celebrate. ẹ̀mí kọ́ mo sọ bẹ́ẹ̀ o ẹ farabalẹ̀ kẹ́ wá lọ gbọ́ analysis tí wọ́n ṣe lórí ẹ̀ lónìí. ẹ wo orí ètò gbóná lónìí ó lágbára gan ẹ wá lọ gbọ́ ohun tí wọ́n sọ. lórí ọ̀rọ̀ ẹ̀ka ẹ̀kọ́ ìtàn history àti bó ṣe ṣe pàtàkì sí nínú ètò ẹ̀kọ́ tàbí ètò pé wọ́n ń kọ́ àwọn ọmọ lẹ́kọ̀ọ́ ṣé tá bá ń sọ̀rọ̀ history ṣó ó nítumọ̀ débẹ̀ òun ni torí àwọn tọ́rọ̀ kàn ní agbọ́nrin ètò ẹ̀kọ́ ẹni tí ṣe mínísítà fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ńlẹ̀ yìí ọ̀mọ̀wé Túnjí Aláùsá wọ́n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ history bí wọ́n ti dá padà sí inú curriculum fún àwọn akẹ́kọ̀ọ́ bó ṣe ti padà wà ń bẹ̀ báyìí tí wọ́n sì ní kó mọ́ lọ bẹ́ẹ̀. fọ́nrán ibi tí wọ́n ti sọ̀rọ̀ ọ̀hún wà ń bí tí àjọ gbọ́ láàrọ̀ káti bí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ káti bẹ̀bẹ̀rẹ̀ níbi àwọn akẹ́kọ̀ọ́ náà ti wà nílé ẹ̀kọ́ káàkiri tí resumption táwọn ọmọ sì ti ń ṣiṣẹ́ lọ nílé ẹ̀kọ́ wọn ẹjẹ́ àti bí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ bẹ̀rẹ̀. You've said three big things: graduation, ceremony, then history, textbooks, and then history. Why do you in the first place remove history from the curriculum? And I'll quickly answer that. History wasn't banned by this government. It was banned about 12, 13 years ago. And you look at it now, our kids are so delinked within the history of the country. I don't know who in their mind banned history. And that's why this president mandated us to do a pure curriculum review. Nigerian history is back as part of our curriculum. We instituted it, we started it. So Nigerian history is back. We did not ban it, but we felt it was wrong and we could move swiftly to bring Nigerian history back. And now let me talk about the nursery school graduation. It might be fun for you, but sheer extortion of parents, it's not acceptable. Why would you do graduation for a nursery 1, nursery 2 children? It's just sheer extortion. We want to encourage these kids, but let's give them proper milestones. When you finish primary school, do your graduation. When you finish GSS graduation, SSS, GSS, BSS, junior secondary school, you can do your graduation, and senior secondary school. We give them something that is linked to milestone. Something that is more cogent, more tangible, not that the way everything is being turned into extorting the parents. And part of the extortion of the parents that we've stopped is that I don't know if this even happened. lórí ọ̀rọ̀ nǹkan méjì ni wọ́n mẹ́nu bà nínú fọ́nrán yìí ọ̀rọ̀ history tí wọ́n dá padà sínú curriculum fáwọn akẹ́kọ̀ọ́ àti ọ̀rọ̀ àwọn ọmọ tí wọ́n jẹ́ ọmọ kéékèèké tí wọ́n lọ school nursery school à ń ṣe graduation fún ọmọ nursery 1 ṣe graduation fún ọmọ nursery 3 nǹkan kan báwọn lórí pé wọ́n fi ìyún kan gbowó lọ́wọ́ àwọn òbí ni wọ́n sọ ìyún náà ṣùgbọ́n pàtàkì jùlọ lórí pé a dá history padà sínú curriculum wọn ni àwọn kọ́ làwọn yọ o àwọn bá bẹ́ẹ̀ ni àwọn sì rí i pé kò tọ́ kó máa lọ bẹ́ẹ̀ ni làwọn fi yọ. sórí ọ̀rọ̀ tí wọ́n tàkùté sí alákòóso ètò ẹ̀kọ́ nípa history àkọ́kọ́ ni wípé kò sí bí àwùjọ kan àbí ìdílé àbí orílẹ̀-èdè
bó sì lè ní tẹ̀síwájú tí ọba mọ ibi tó ti ń bọ̀ látẹ̀yìnwá ibi tó dé àti ibi tó ń lọ. History máa tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí ó sì máa jẹ́ káwọn ọ̀ràn tó ń bọ̀ àwọn ọ̀ràn kéékèèké kí wọ́n mọ̀ pé nǹkan báyìí láṣẹ lẹ̀ táwọn bàbá wa ti ṣe àṣìṣe wọn ibi tí wọ́n ti ṣe dáa ibi tí wọ́n ti kó kù àkọ́kọ́ nìyẹn. Náà ìgbà tí wọ́n yọ history kò ní curriculum nígbà náà lọ́hùn àwọn tó ṣe wọ́n fi ṣe jàǹbá ni torí mi ì rí ìdí kan pàtó mi sì mọ èrèdí kan tẹ́lẹ̀ kó fi mú ìtàn tí fún lápẹ̀rẹ̀ tẹ̀yọ ìdílé tèmi àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tí ò yé mi mo wá lọ bá kan bàbá mi nínú ìdílé pé àbáyé wọn ti kú báyìí ìyẹn pásítọ̀ Samuel Ejidiran mo lọ bá wọn níbẹ̀ ìrúkà bàbá yìí ṣàlàyé fún mi bó báyìí lè ṣe jẹ́ àwọn wá kẹnu bọ ìtàn mo wá ní òye bàbá ńlá mi òye bàbá mi àtàwọn tó ń bọ̀ lẹ́yìn bẹ́ẹ̀ náà lórílẹ̀‐èdè mọ́ rí kí ni àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn rí yóò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ àtàwọn tó ń dìde nù ìlú kí wọ́n lóye ìlú wọn. One of the attributes tí mo fi respect àwọn kábíyèsí the kábíyèsí are custodian of history àṣà àwọn kábíyèsí orí adé wa ìtàn lágbára wọn tó máa kẹnubọ ìtàn bí ìlú yẹn ti tẹ̀dó bí wọ́n ṣe dìde gbogbo ẹ̀wọ̀n mọ̀ nsọ́lẹ̀ ẹ̀kọ́ kan I give kudos to our kábíyèsí all of them all. So wọ́n nígbà tí wọ́n dá padà inú mi dùn gan mo láyọ̀ ọkàn pé wọ́n dá padà ṣùgbọ́n àwọn gangan tí mò ń ṣàkíyèsí ni pé èyí tí wọ́n dá padà àtẹ̀yìn tí wà ń bẹ̀ tẹ́lẹ̀ ṣé kò sáyọ kúrò ṣé kò sáfikún ṣé kò wà distorted mi tí ìyẹ̀wò bọ̀ bí wọ́n ṣe dá padà ìjẹ́ ó dúró bó ṣe wà tẹ́lẹ̀ ṣé wọn ò tí ì ṣèjàmbá wọn ò tí ì fọwọ́ bá àwọn ìtàn yẹn. ọkùnrin kan wà mi mọ̀ bóyá ó ti kú bóyá ó dẹ̀ wà láàyè professor ni wọ́n pè ní professor John Seeley ó ní history ó ní political science is a product of history political science tá ń kọ́ lónìí wọ́n yọ láti inú history ni Okay. you understand nǹkan tí professor John Seeley sọnù ní tó túmọ̀ sí pé àwọn nǹkan kan wà tó ṣe pé à ń ṣe nínú ayé even including science tá a bá lọ sínú historical perspective a lè get ẹ̀ ìgbà tí ọkùnrin kan báyìí tó ń pè ní Laifosa or Lafosa òun ló discover oxygen year tó discover rẹ̀ date tó discover rẹ̀ bó ṣe discover rẹ̀ wọ́n kọ sílẹ̀ kò sí gbogbo nǹkan even as we are sitting down here we are writing history so history wà important gan àìmọye àwọn nǹkan míì ló ṣe pé a lè mọ̀ tí ìbá ṣe pé èèyàn bá go back to history ibi tí history wá dá sí ni pé máa jẹ́ kéèyàn lè sọ ohun tí ń bọ̀ lọ́jọ́ iwájú it will help us to tell more of what is coming ahead of us tá a bá rí láìpẹ́ nígbà kan báyìí ọ̀dẹ̀ rí báyìí ìgbà kan báyìí rí báyìí tá a bá wá mú gbogbo ìgbà kan báyìí kúrò tá a bá kọ mọ́ dé àní ní detail lọ́wọ́ bá a ṣe máa rìn lọ́jọ́ iwájú mi ò mọ̀ bóyá wọ́n ti yọ kúrò but about few years ago èmi àtẹnìkan sọ̀rọ̀ ó ní kò sí course díẹ̀ fẹ́ ṣe ní America you will do American history if you go for medicine wọ́n ṣe kọ́ ní American history so ó fi hàn pé lọ́dọ̀ tí wọ́n yẹn àwọn ń rí wọ́n ń pass kìíní ẹ̀ from one generation to the other to some extent ibi tẹ́ ẹ̀ máa ń kọ́ history ẹ̀ learn culture yín which is acculturation so more so nírú bíi náà ẹ rí pé àwọn bàbá àwọn màmá nígbà kan á ṣe eré òṣùpá wọ́n máa pàlọ́ fún wa oríṣiríṣi wọ́n á sọ àwọn ìtàn oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ fún wa àwọn nǹkan tá à ń kọ́ yẹn ó ń fún yẹn ní enough opportunity láti develop èèyàn ní experiences of life táwọn kankan báyìí ṣẹlẹ̀ àmọ́ nígbà kan dẹ̀ nírú nǹkan báyìí ti ṣẹlẹ̀ rí o báyìí láṣẹ rìn àwọn tán mú kúrò nígbà yẹn mo rántí pé Professor Babs Fáfúnwá wọ́n sọ̀rọ̀ kan wọ́n ní ìgbà tí wọ́n sọ̀rọ̀ nípa history or no history according to Professor Babs Fáfúnwá nígbà yẹn ní UNILAG wọ́n ní àwọn ìjọba tí wọ́n pa àwọn tó ń padà ń ṣe ààrẹ ní òṣì Edo State for example wọ́n mention Ọbásanjọ́ pé báyìí ni mo ṣe fẹ́ kẹ́ gbé history gbà
nǹkan tí mo fẹ́ kẹ́kọ̀ọ́ ń bẹ̀ ni you can't tell the intellectuals igbe báyìí ni wọ́n ṣe àwọn ọmọ ń ṣe research kó tó kó wọ́n put ọ̀rọ̀ down but nígbà yẹn ó dàbẹ̀ pé Professor Fáfúnwá and some others ni wọ́n nígbà tó ń pa pé the way tí wọ́n ṣe fẹ́ kán gbé kíní ẹ̀ kalẹ̀ kọ́ ni ó ṣe rí nínú tán therefore according to him pé ẹ bá wọn pẹ́ lè ṣe báyìí ẹ jẹ́ kúkú gbàgbé lórí ọ̀rọ̀ history àwọn bàbá yẹn dẹ̀ fún un léde so tó túmọ̀ sí ni pé tí ìbá ṣe pé àwọn yẹn bá ń tọwọ́ bọ history you understand in ló fà ń gbà ìta fi pé ẹ kúkú já bàbá ń dọ̀ ẹ̀ ká mọ̀ ṣe if you want us to write it according to your belief kì í ṣe bẹ́ẹ̀ ní history n tó ṣẹlẹ̀ làwọn kọ sí ẹ sódà àwọn ọmọ tó ń bọ̀ látẹ̀yìn wọ́n lè kẹ́kọ̀ọ́ nínú nǹkan tó ń bọ̀ all of the time téèyàn bá wo history bóyá oral ni o or written ó mọ̀ wá distorted àkáǹtì tí wọ́n máa fún mi ó lè yàtọ̀ sí àkáǹtì eléyìí ó fún mi máa fún ọ lé example kan Awólọ́wọ̀ versus Akíntọ́lá nígbà tí wọ́n jà if you wọ́n lè kàwé bíi 4-5 are you getting me tí ó dẹ̀ fún ọ ní divergent views àdàlẹ́ sọ pé n ta sọ ó wrong bó ṣe kọ ojú sí ẹnìkan olókẹ́yìn sẹ́ni ẹlò ẹlòmíì but ẹnìkan wà àjúlù Nwachukwu tó bá lọ ká Awólọ́wọ̀ versus Akíntọ́lá tó kọ you know he's an Igbo man he's an NCNC man ó kọ detail yẹn till tomorrow mi ti rẹ̀ ní tó fọ́ tiẹ̀ o ìgbà tí mo wá lọ ka ìwé Chief Bọ́lá Ìgè tí wọ́n kàn hàn nínú blue cover níwé yẹn mi rántí blue cover bóyá Kaduna boy wọn ni mi rántí wọ́n wá mention ọ̀rọ̀ yẹn ọ̀rọ̀ tó jọ mọ́ bí Awólọ́wọ̀ versus Akíntọ́lá you understand he gave a very concise and precise story nípa nǹkan kan tó ṣe pé mo expect pé kò tiẹ̀ yẹ kí wọ́n support Chief Akíntọ́lá nú ọ̀rọ̀ ṣùgbọ́n bó ọ̀rọ̀ yẹn ṣe rí náà ṣe gbé kalẹ̀ how many people ló lè gbèrú nǹkan bẹ́ẹ̀ kalẹ̀ you understand now so tá a bá fojú wo ìtí history ń ṣe nínú life wa as an individual as a nation ó pọ̀ kọjá kákan abandon rẹ̀ bọ́ ṣe abandon rẹ̀ nígbà yẹn lọ but ní ìsìn tí wọ́n ti dá padà yìí a lot of students àwọn nǹkan mi ìgbà mi tẹ́ máa ń bọ́ ọmọ mi sọ̀rọ̀ tẹ́ bá ní à ifo MKO Abiola mọ̀ pé MKO Abiola they don't even know you understand a lot of things làwọn ọmọ yẹn ò mọ̀ tó yẹ pé ọ̀tọ̀ níbi tí wọ́n gbé ọkàn wọn lọ kò sí wọn ní detail history Nàìjíríà gan lọ́wọ́ you understand ṣùgbọ́n bó ṣe dá padà yìí kankan mọ́ dá padà lásán in those days when we were in secondary school between form 1 to form 3 is under compulsion ọ̀bọ̀dọ̀ ṣe history ẹ ṣe ní form 1 ẹ ṣe ní form 2 àtúnṣe ní history wọn tiẹ̀ pé ńgbà tiwa àwọn ẹ̀gbọ́n mi ìgbà wọn pè ní civics ó dà pé irúgbà táwọn pastor civics ìgbà tiwa wọn pè ní history civics náà nígbà táwọn ẹ̀gbọ́n wà primary school náà àwọn bùrọ̀dá Kẹ́hìndé civics làwọn náà ń pè ńgbà wọn ṣùgbọ́n ìgbà tiwa form 1 82 down to 84 history àṣé mo ìrántí pé Mr. Fayoyan Blessed Mary from Ìlọrọ̀gùn he taught us you understand so kíní ẹ̀ wá ràn yẹn lọ́wọ́ ó jẹ́ nǹkan tó yẹ kéèyàn mọ̀ more about not only Nigeria máa fún ọ lé example kan ní ìgbà táwọn ẹ̀gbọ́n mi àwọn bùrọ̀dá Kẹ́hìndé nǹkan kan tán wà ní primary school tán ṣe civics ibẹ̀ ni wọ́n ti ń ṣe European history can you imagine ní primary school mo sì lè rántí dáadáa ń gbà European history kìíní kan history ní primary school you understand bó tiẹ̀ ṣe pé ńgbà tèmi wọ secondary school wọ́n kàn as a history of West Africa láṣẹ láti 1 to wọ́n kọ́ ní gbogbo àwọn yòókù náà o but mo ṣàṣì rántí pé Mr. bá ṣe kúrò ní form 1 tẹ́lẹ̀ form 2 wọ́n tún change pé history of kìnìkan East Africa bá a ṣe ń ṣe nìyẹn all true so kì í ṣe pé àmọ́ Nàìjíríà nìkan mọ̀ nǹkan míì tó ń lọ tó ti ṣẹlẹ̀ láwọn bòmíì ní lágbàáyé tó súnmọ́ Nàìjíríà so ní àgbáyé so ó rí lè help wa gan so ìgbà tán abandon ẹ̀tọ́ láwọn òṣèmọ̀ yẹn ó kó bá wa lọ́pọ̀lọpọ̀ fún àpẹẹrẹ kí wọ́n sọ pé kí mínísítà òdìdí kó ka national anthem kó má mọ̀ kẹ́ béèrè lọ́wọ́ ẹni tó fẹ́ lọ sí ambassador pé ok ta ló design Nigerian flag kó má mọ̀ you know àwọn nǹkan dọ̀tí tó ṣe pé ó yẹ kó wà lórí àfíngà kìíní kankan lè sọ so unfortunately gbogbo ẹrí bẹ́ẹ̀ ń gbà bọ́ ní ìsìn thank God wọ́n ti dá padà. Aristotle sọ àwọn kankan ó ní history is an account of an unchanging past. Is an account of an unchanging past. Nti le yi tẹ́lẹ̀ mú kúrò is an account of an unchanging past. Èkíní, ó tún wá sọ pé not to know what happened before you are born is to remain a child forever. Láti mọ̀ tó ṣẹlẹ̀ ká tó bí ọ ni láti jọmọdé títí ayé. Wọ́n ní tọmọ bàbá tán yóò bá rọ̀bá àròbá sì ń bá bá tán. Ẹlẹ́kẹta pátọ̀ náà sọ. Only the most important aspect of a human life is his history.
bí nǹkan kan bá ṣẹlẹ̀ àwọn Yorùbá ní bọ́mọdé bá ṣubú àwọ̀ wájú bá gbàgbà bá ṣubú àwọ̀ ẹ̀yìn wò ẹ̀yìn tí owó wò ní wípé ó wò pé what has happened in the past the non-changing past the account of the past if you don't tell and understand the past present yín ò lè pé ọjọ́ ọ̀la yín ò lè sí ṣùgbọ́n most of the times ìtàn history ó máa ń produce destructive events ìgbà míì ó dẹ̀ máa wà productive sometimes it is progressive and retrogressive ìtumọ̀ ní pé ó lè mú ìfàsẹ́yìn wá nígbà tá a bá lò lọ́nà tí ó tọ́ ó sì lè mú ìdàgbàsókè wá nígbà tá a bá bójútó láti mú lò tá a bá learn from the past but tá a bá jẹ́ pé what we are learning from the past a fẹ́ fi ṣe bí ni a fẹ́ fi ṣe vendetta ni a fẹ́ fi avenge ni ìgbà náà ló máa mú destruction dání. Let me tell you something about history. History on the account of human actions that has taken place in the past. It speaks of human actions, behavior, attitude as it affects his immediate environment. Ìtumọ̀ ní pé ó máa ń sọ nípa ìwà ènìyàn ṣọ́ngbọ́n iṣẹ́ ènìyàn ìhùwàsí ènìyàn bí ó ti ṣe àkóbá tàbí ìdàgbàsókè bá àwùjọ rẹ̀ nígbà tó wà láyé àtìgbà tí ó sì. so tẹ́ bá sọ pé bí ènìyàn ti hùwà ó fẹ́ ṣàlàyé ẹ̀ ẹ́ rí pé ọ̀pọ̀lọpọ̀ tí wà wọn ò dáa ìtàn ó sọ pé bàbá rẹ̀ tẹ́ bá wọnú báíbù tí ọlọ́run bá fẹ́ gbẹ̀san lára èèyàn kan ẹ lọ kà dáadáa ó lè ní kíní kan rílì ọmọ nísì ọmọ bìrìsì ọmọ ákì ọmọ ẹ́rì bàbá rẹ̀ sì ṣe búburú wájú olúwa ọlọ́run fẹ́ fìyà jẹ ni torí ó rántí gbogbo nǹkan burúkú tí bàbá rẹ̀ ti ṣe wọ́n ní bàbá rẹ̀ sì ṣe búburú wájú olúwa ọlọ́run sì kọ ojú sí i ní tí ó tẹ̀lé nu nítorí pé wọ́n ti lọ sínú ìtàn láti mọ táwọn bàbá rẹ̀ ṣe ohun tí bàbá rẹ̀ ṣe olóhùn náà jogún ẹ mọ gbọ́ mi now let's come to history now kí ló fa history Nàìjíríà tán fi yọ kúrò in South Africa during the apartheid gbogbo àwọn teachers tán kọ́ history ó mọ lock wọn up ni ó mọ tí ọmọ lé ni. kí ló dé. nítorí pé ó mọ̀ pé history ó sọ fún àwọn ọmọ bí apartheid ti bẹ̀rẹ̀ bí àwọn Boers tán fi dé àwọn coast báwọn Boers ti take over ṣé ń gbọ́ bọ́n ti wọ interland wá bọ́n ti wọ inú ìlú wá ṣé ń gbọ́ ọlọ́pẹ̀ ní I think Boers movement or something the Great Trek ṣé ọ̀rọ̀ sàn wọ́n sọ ìtàn bọ́n ti gbálẹ̀ bàbá wọn wọ́n sọ ìtàn so ó máa ń jẹ́ kí inú bí àwọn ọmọ wọ́n sọ ìtàn bọ́n ti sọ wọ́n dẹrú wọ́n sọ ìtàn bó jẹ́ pé wọ́n bá fẹ́ ra nǹkan wọn àní yẹn tán ráwùn tán bá gbé fún wọn náà wọ́n gbà wọ́n sọ ìtàn bọ́n ti fìyà jẹ wọ́n láì nídìí they will tell you wọ́n sọ ìtàn sẹ́rí wọ́n ní sẹ́rí wọ́n ka irú inú ẹrú àbàjẹ́ o bí wọ́n bá sọ̀tàn pé níkẹ́ ní pé ilẹ̀ oko àwọn dádì yìí ni wọ́n gbà lọ́wọ́ wọn agídí wọ́n sì fi gbà á ìgbà tí wọ́n gbà á gbogbo àwọn tó ń bá lérò oko tó ń ṣiṣẹ́ fún dádì yìí gbogbo àwọn ológun ẹrú tó wà ń bẹ̀ gbogbo wọn náà pa nítorí pé àwọn ọmọ wọn sì wà láyé dìsìn ó lè fojú rẹ̀ wò wọ́n wọ́n bá ti rí wọn lọ́mọ rẹ̀ ti pé sí àwọn bàbá àwọn tó pa wọ́n rè so ohun tí tàn máa ń ṣe nìyẹn ní apartheid ní South Africa tó fi dé pé during the time of apartheid wọ́n máa arrest wọn ni wọ́n take history away from their curriculum nobody should teach history during the apartheid but now ní Nàìjíríà ṣe apartheid why did they remove history wọ́n fẹ́ fi cover iniquity ọ̀pọ̀lọpọ̀ náà fi yọ kúrò wọ́n fẹ́ fi cover atrocities àwọn ẹ̀yà kan síra wọn wọ́n fi cover atrocity betrayers tó ṣẹlẹ̀ Nàìjíríà so they remove history wọ́n fi wọ́n fẹ́ promote unity by removing history wọ́n dẹ̀ pé wọ́n promote disunity ni because the more you cover history the more it will come out fake yóò wà jáde tẹ́ ẹ bá allow the real history láti jáde àti fake yóò jáde and the more tẹ̀sí wọ́n cover history the more làwọn yóò fẹ́ mọ̀ kí ni ìdí tẹ̀ fi ń bò ó kí ló tá kí Tọ́lá bá Awólọ́wọ̀ jà kí ló tí Zik tó dalẹ̀ Awólọ́wọ̀ kó tó dé Àsàbà tó ti lọ́jọ́ Haúsá kí ló dé tí èèyàn ṣe báyìí wọ́n fẹ́ mọ̀ gbogbo ẹ̀ so the more you cover it the more it comes forth
tó bá tún wá jáde yẹn ṣé ń gbọ́ àdàmọ̀ díẹ̀ ní ọ̀wà jáde. So Nigeria really made a mess when they remove history. I think they made a mess when they remove history. It was a complete mess because you took away people's life. History is people's life. Kò sí àsọ̀rọ̀ sciences. Báwo ló ti mọ̀ tó kọ́ da iná lẹ̀? History. Báwo ló ti mọ̀ tó kọ́ wa mọ́tò Nàìjíríà? History. Báwo ló ti mọ̀ tó kọ́ ṣe exploration wa Nàìjíríà Mongo Park? Báwo la ti mọ̀ bí Christianity àti Islam ti dé? How do we know Muhammad? How do we know Jesus Christ? Are you getting what I'm saying? Religion would not have even existed without history. Àwọn ẹ̀sìn tá a ṣe ìbá tí wáyé tí ìbá ṣe history bọ́ọ̀lù àti ẹ̀pẹ́ Ṣàngó yọ lẹ́nu tó korí bọ́lẹ̀ bọ́ọ̀lù àti ẹ̀pẹ́ gbàyàwó ara wọn Ọya àti Ògún àti Ṣàngó. Ìtẹ́ni ìmí lè jẹ́ mythologies. Are you getting what I'm saying? Okay. But the reason why they remove history is to cover human actions láti bo iṣẹ́ àwọn èèyàn mọ́lẹ̀ àti bó ti ṣàkóbá àti bó ti mú ìdàgbàsókè bá àwùjọ wa. So that is why. So now that they returned history, let me tell you something. Kí ló ń dátọ̀ Aláàfin àti Ọ̀yọ́ àti Aláàfin àti Ọ̀nílẹ̀ ní even during the western region? Why? They went to history. Wọ́n kálukú lo history láti favour rẹ̀. Let me tell you something about history. Gbogbo àwọn tó ń kọ̀wé history apart from àwọn tó kọ́ òye làwà nǹkan àbí ká ní òye làwà kan. Òwe bí kò fọlù one and two. Tó ń kọ́ nígbà tá à ń ṣe history of West Africa tá à ń sọ pa transatlantic trade tá à ń sọ pa Gao tá à ń sọ pa Timbuktu tá à ń sọ pa àwọn Fúlàní tá à ń sọ gbẹ kò sí gbẹ wọn sọ̀tàn Fúlàní tí wọ́n sọ pé wọ́n máa gbalẹ̀ ńlẹ̀ ni wọ́n máa pa àwọn èèyàn tó bá yàn bẹ́ẹ̀. Ta nínú rẹ̀ wà dùn pé wọ́n sọ pé ìtàn búkú náà sọ pa àwọn. Kò sí gbẹ wọn sọ̀tàn Fúlàní tẹ̀ ní sọ̀ lọ́rin Báfọ̀njà ti gbà lọ́rin mọ́ bí Fúlàní ti gbà Alimi ti gbà tí ó ti gbà lọ́rin Máfọ̀njà lọ́wọ́. Ṣé àwọn ọ̀ràn Àfọ̀njà ó rò pé inú wọn dùn sí Alimi kí ló ń dájà lẹ́ lónìí lọ́rin dọ̀la history ló ń dájà lẹ́. So kò sí when you remove history you are removing people's lives. Àwọn tó yọ history kò rí ìkànnà fi ṣe tábàmù tán ilé agboolé èèyàn kan kúrò wọ́n bá yé agboolé ń jẹ ni. So àwọn leaders wa they are just troublemakers. I'm telling you confusionists. All our leaders wa mo ṣèyàn àwọn ọ̀pọ̀lọpọ̀ mọ́ hùwà bí ìgbà tí this so-called authoritarian dictatorial thing wọn kì í ronú they are not educated they are educated illiterates. That's it's as simple as that educated illiterates. Tó bá lẹ́lọ́ mi tó bá wọ̀ tàbí tó bá sọ̀rọ̀ báyìí wàá mọ̀ pé ṣe bó kàwé ẹ̀rẹ̀ pé ó kàwé kò kọ́pọlọ. And that's the truth. It's not everyone that passes through the wall of the school. The school pass through it. You can pass through a school, a college or a school or an institution. The institution may not pass through you. Or you may lose focus while you are on the train of life. So tell me I lose focus. Ọmọlúwàbí àti dùnú. So that is what happens. It's quite unfortunate. History that is come back now. Chembo, I've been trying to study some few things about history. Àwọn history kan ti wà distorted. Wọ́n ti kọ́ wọ́pọ̀ àwọn history kan nù. Ọgbọ́n mi. Àwọn ọgbọ̀n náà ti yí náà ti kọ́ bọ̀ original sì wà. Lọ́wọ́ àwọn èèyàn kan. Ọkọ̀ ṣọ́wọ́ ilé àwọn aka history ẹ̀ka ṣe history kan tó yí padà. Original wà lẹ̀. If you look at the history of the Central Africa gbogbo ẹni ó jẹ́ kó mọ àwọn èèyàn kó tó lọ bẹ̀. O mọ history àwọn èèyàn lọ wọ̀lú wọn. How can you go there? O mọ history wọn o mọ history àwọn Swahili olófẹ́ lọ sí Central Africa. Ó dẹ̀ wọ culture the Swahili culture ó kàn ló fẹ́ débẹ̀. Ayúkẹ́ James ọmọ history àwọn kan bóyá Fúlàní bóyá ti múra ń bì kan bóyá nǹkan tá gbọ́dọ̀ ṣe nǹkan gbọ́dọ̀ ṣe rèé o. You understand what I'm saying? Àwọn sọ history àwọn kan fún mi pé tó bá lọ lu wọn báyìí ní eré abẹ́nu ìyàwó wọn ó fi ṣọ́lá lè pín tẹ̀ nífẹ̀ẹ́ mi ó tiẹ̀. Àrùn kan mi fẹ́ mi lọ bẹ̀. Irọ́ ni kò lè stay mbẹ́ kò lè stay mbẹ́ láìláì kì í ṣe owó ẹ̀dá bẹ́ẹ̀. Lórí ọ̀rọ̀ so that is history. Thank you. Lórí ọ̀rọ̀ ìtàn èyí tí à ń bá lọ èèyàn kan sọ bí wọ́n ní tá a bá wo gbogbo àwọn ojú òpó ayélujára káàkiri ńsìn nígbà tí àwọn èèyàn tó wù láti sọ ìtàn tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní sọ àwọn ìtàn mi bẹ́ẹ̀ yóò fẹ́ lè mọ̀ béèrè pé bólẹ́ ti gbọ́ irú ìtàn eléyìí tẹ̀ ń sọ yìí
ẹ̀ka ẹ̀ lọ wo gbogbo àwọn tó ṣe fídíò lọ fọ́nrán lọ lórí YouTube káàkiri ẹ kàn rí different version of the same thing tó yẹ pé ojú ọ̀tọ̀ọ̀tọ̀ àti nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ ní kálukú kan sọ. nítorí pé ti kill the original ni. For 13 years they took away history from people. wọ́n mú ayé wọn lọ nìyẹn wọ́n mú ayé àwọn ìran kan wà tẹ́kun ọmọ history nísìn ìgbọ́kúgbọ̀ tó gbọ́dọ̀ mú kiri. onítọ̀bára wọn jẹ́ ẹni tó bára wọn míì tó bá ń sọ̀tàn báyìí kan tó mọ̀ tán tí wọ́n kọ́ wọn sùkúù tó bá ń sọ̀tàn báyìí you be shocked. ìtàn tán mọ̀ but because distorted one ni wọ́n mọ̀ àròbá náà gbọ́ ó mọ̀ tún mọ̀ àròbá ni. wọ́n tó mọ̀ bàbá tán yóò bá àròbá wọ́n láròbá bàbá tán nítorí jẹ́ bàbá tán ní pé irọ́ pọ̀ ní àròbá. wọ́n ti fikún. honestly speaking ṣé mo pípa tẹ̀ sọ pé civic education lẹ́gbẹ̀ẹ́ mi gbọ́ pé civic education táwa ṣe kò lọ mọ́ history bẹ́ẹ̀ ṣe sọ yẹn tó wáyé pé yẹn ni lóòótọ́ kò lọ rárá. civic education has to do with your responsibilities your fundamental rights as citizen and all the rest. Later they now automatically they will now advance to what do we call it the issue of history and whatever. But primary school àwa ti ń ṣe history primary school láti bẹ̀rẹ̀ history láti mọ tó ń jẹ́ Ọ̀yọ́ empire láti mọ Ọ̀yọ́ Mèsì láti mọ trading Atlantic trade láti mọ slave trade láti mọ bó ti ń kẹ́rù lọ́dà omi láti mọ bó ti ń sokùn mọ́ wọn láti mọ intertribal wars tó fi jẹ́ pé òun ló pọ̀ jù gbogbo ẹ̀ wọ́n ti mọ Òwu bá ti mọ gbogbo ẹ̀ Ẹ̀gbá Ìjàyè Ìkọ̀rọ̀ kí lórúkọ Èkìtì parapọ̀ oríṣiríṣi Dìkìrìjì and all the rest màwú ó la fi mọ ìtàn àwọn jagunjagun and the contributions kì í ṣe ó la fi mọ tàn Ìbàdàn ẹrú òkó wọn rí ọmọ ẹ̀gbọ́n ẹrú òkó wọn rí ọmọ Ìbàdàn ṣẹrú ẹnì kọ̀ọ̀kan ogun òkó wa rí àìsàn ẹṣẹrú ẹnì ìtẹ̀lọ́jẹ́ ọmọ ẹ̀pọ̀ ogun òkó wa rí àwọn jagunjagun àwọn Ògúnmọ́lá gbogbo ọbẹ̀ yẹn àwọn ọdẹ́rìn lọ gbogbo àwọn jagunjagun Ìbàdàn àwọn Lágẹ̀lú gbogbo wọn òun la fi mọ̀ wọ́n lónìí ó la fi mọ̀ pé Ìbàdàn ṣe tó máa mess up pẹ̀lú you don't mess up with Ìbàdàn or else you mess yourself up. ẹ jẹ́ àgbọ̀ntàgọ́lù. gẹ́rẹ́gẹ́ láago 10 àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò àgídìgbò 88.7 FM Ìbàdàn lọ gba káàdì ìdìbò rẹ. kíní kan ni mo rántí bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yìí kò dẹ̀ ní dákẹ́ mọ́ tiẹ̀ wá pay obeisance though wọ́n ti kú Mr. Fayoyin who taught me history ṣùgbọ́n gbogbo àwọn ọmọ wọn látòrí Délé Fáyọ̀yìn lọ sí ọ̀dọ̀ gbogbo wọn á ṣe oríire ọmọ Lárangun ni ọ̀gá tí mo sọ yìí gbogbo wọn á ṣe oríire torí mo rántí nǹkan kan pé between 1984-85 I was a science student so mo wá ń ṣe history mo ń ṣe physics wọ́n wá ní pé ok a lè ṣiṣẹ́ mẹ́sàn-án pé a máa já kan kó dẹ́ sáyé counselor ní school wọ́n á ní wẹ́ history ni màá já however àwa mẹ́ta 4 of us la sound dáadáa ní history Simiyu Alogbo senior boy mo gbàgbé orúkọ wọn Táyérájí àtẹ̀mí Táyérájí nìkan lóbìnrin he was coming from modern school so òun nìkan lóbìnrin a máa ń tàkàgẹ́ ikú ọmọ exam tá a fẹ́ lọ ṣe mo wá lọ jẹ́ history ọ̀gá yẹn wá nìkan lọ pè mí wá ó kàn fún mi 40 ni wọ́n wọ blue conductor níjọ yẹn níwájú form 3 new building tó kọ́ fún wa ní community secondary school Ọbàgùn wọ́n ṣe fún mi fún ní go and write it down o history tó máa fi jẹun. Wow. I read history and international relations ọ̀gá wọn ti kú ọ̀bọ̀ ọmọ wọn gbogbo wọn ṣe oríire lágbára lọ. ìfọ̀tí yẹn ló jí ẹ. ó jí mi pàṣẹ ìfọ̀tí yẹn. wọ́n kì í tún fọ etí ẹ báyìí. ọlọ́kùn ṣe master ní tẹ́lẹ̀ history and diplomacy náà mo fẹ́ ṣe inú mi yóò tó dùn ní. ok lórí ọ̀rọ̀ history yẹn náà láwa bá dé Ọ̀yọ́ at 50. Yes. Ọ̀yọ́ state at 50. Wow. bó la ṣe bẹ̀rẹ̀ ibo la ti bẹ̀rẹ̀ bó ni wọ́n ṣe yọ ní western region tó fi di pé wọ́n kálukú yọ àwa ní Ọ̀yọ́ state àdádúró àtúnjú àwọn kan o àtúnṣe àwọn àbúrò wa kan àwọn àbúrò wa àtúnjú àwọn àbúrò wa kan náà ṣùgbọ́n ẹjẹ́ ayẹyẹ 50 ọdún ìdásílẹ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ ó bẹ̀rẹ̀ lónìí látọwọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́
celebration yẹn ó lọ gan o I invite ẹ̀yin Ọ̀ṣun náà. of course. ọpẹ́ ní fọ́lọ́run ó rí i pé ọ̀rọ̀ history àti ọ̀rọ̀ celebration 50 years Ọ̀yọ́ state ó farapẹ́ra gan. bẹ́ẹ̀ ìṣàkóso late retire Ramat Muritala Muhammad òun ni abẹ́ ìṣàkóso wọn ti create Ọ̀yọ́ state nígbà náà lọ́hùn. That was 1976. Then the vice president then Chief Olusegun Obasanjo àwọn ni vice late Ramat Muhammad. Then ìgbà tí wọ́n create Ọ̀yọ́ state ẹ máa mọ̀ pé before that time western region ni là ń rọ̀ ìṣàkóso Gowon ló tẹnubodò tó fi di pé ìṣàkóso Murtala Muhammed gba government láti gbà yẹ wọ́n ti create several states wọ́n ti create àti some states látara old Ọ̀yọ́ state till today tí mo kàn ní ni pé Ọ̀yọ́ state by the grace of God a ní tẹ̀síwájú a sì ní nǹkan ara Ọ̀yọ́ state wọ́n ti láti rí àwọn the first university the first Liberty Stadium and some other places ní Ọ̀yọ́ state ló situate sí. Ọ̀yọ́ state ti mú àwọn nǹkan tó pọ̀ lára western region tẹ́ pé wọn kò ṣeé yọ kúrò. ní before 1976 regionalism ńlá ń lò ìyẹn dẹ̀ ti bẹ̀rẹ̀ láti 1951 under Mafanse constitution la gbé wá tó fi di period yẹn. In 1976 wọ́n create was it 12 or 19 states at that time ni wọ́n create òfin ìtọ́ pé Ọ̀yọ́ state ó wà ní ara wọn. nǹkan tó jẹ́ kán ṣe nígbà yẹn ni pé wọ́n fẹ́ end the regionalism pé kí state wà bó tiẹ̀ ṣe pé ìgbà tá ń lo region ìgbà tá create mid-western region Baba Awolowo was not happy about it torí pé lára ọ̀dọ̀ wa ni wọ́n ti yọ ọ̀tẹ̀ náà dẹ̀ fi yọ mid-western region ibẹ̀ ni gbogbo àwọn delta Edo yẹn you understand so gbàtọ́ dẹ̀ create state wọ́n fún wọn ní Ogun state Ọ̀yọ́ state gbogbo ẹ̀ wà nígbà yẹn wọ́n ṣàyọ bóyá bíi 5 state àdánwò bíi 5 state or so ni wọ́n yọ dídá state sílẹ̀ ní tó ṣẹlẹ̀ pé ibi gangan Ìbàdàn ní capital western region nígbà yẹn that's àtọ́ pé ní the first ibi yìí ni wọ́n concentrate ẹ̀ sí kò sí ìlú tó tóbi tó bẹ̀ nígbà yẹn ọ̀rọ̀ pé Ìbàdàn dẹ̀ jẹ́ ó jẹ́ capital Yorùbá it was in 1892 ibi ni wọ́n ti ṣẹ́tù gbogbo ìjà pátápátá ìgbà tó ń dẹ̀ ṣẹ́jú ẹ̀ ó ní that's àtọ́ sọ the political headquarter wa nígbà yẹn so gbogbo nǹkan tí yóò bá ṣe city government ni ìgbà táwọn òyìnbó náà wà bí city government mọ́ gbàgbé pé Lagos is another colony entirely you understand so city government ni so gbogbo nǹkan tó ń ṣe ń gbà yẹn ibi I remember Kata you understand so gbogbo ìgbà yẹn tó ń ṣe ibi ló jẹ́ until tomorrow Ibadan is still the political headquarter of Yorùbá however Ọ̀yọ́ state wá jáde ní 1976 kó tó di pé ó dà pé shortly tí wọ́n pa Muritala tán torí Muritala was being assassinated on 13th of February 1976 so bí Ìbàdàn ṣe wá jẹ́ títí tó fi wá dò nínú tó ṣe àmì bí Ọ̀yọ́ state ṣe jẹ́ tó fi di 50 wọ́n dẹ̀ ti bímọ Oǹdó náà bímọ Ọ̀yọ́ náà bímọ pẹ̀lú tá a sì tún gbọ́ Ọ̀yọ́ tó tọmọ míì bí láìpẹ́ you understand so congratulations Ọ̀yọ́ state at 50. àbá sorry sir bíbélì ni ẹ má bínú torí ní kẹ́ sọ̀rọ̀ kan wípé ọmọ wa mo gbà pọ̀ ọmọ wa ṣùgbọ́n kinní kan ni even nígbà tá a wà ní western region wọn ọ̀nà mẹ́ta ní western region pín sí gbà yẹn Iléṣà ní headquarter tàwọn Oǹdó and kinní yẹn Ọ̀ṣun division 2 ní wọ́n gbà yẹn o that is Òṣogbo was the headquarter you understand so kì í ṣe pa àwa náà tá à ń jọ́sùn ṣe alámìlà àná wíwọ̀n láyé ó dọ̀yọ̀ ṣe ti gan kò yọ ẹ lè rọ́ wá sẹ́yìn because ẹ̀wọ̀n wá wọn jẹ̀ṣà gbogbo wọn náà là ń jọ ń rúlu bí ń gbà yẹn ẹ̀ lè dá dúró
mo kàn ní ké ara àtàn ni o ẹ lè dá dúró o ara àtàn ni o màá ní kọ́kàn sọ ni pé tí ìbá ṣe pé ńgbà tí gbogbo ẹ̀dá ayédèrú lé títí dákọ̀ àwọn èèyàn yìí tó ṣe gómìnà. The issue is this when people become too accommodative. ìyẹn kọ́. ṣé mo sami familiarity wọn máa ń turn to contempt. ìyẹn kọ́. and sometimes inevitably wọn máa ń di abuse. tán bá fààyè gbà yín láti oko wa tán dẹ̀ wò pé nǹkan kan náà gbogbo ẹja fààyè gbà wọ́n ẹja fọwọ́sowọ́pọ̀ kẹ wá fẹ́ máa gbàgbọ́ yes that's nonsensical. Now let me come this way. Okay sir. Bílí ní pé ó dára ká máa ka ojú ayé wa kábọ̀ lè fi ọkàn wa sí ipò ọgbọ́n. I had my birthday sometimes ago wọ́n ní káwọn yẹn máa sọ̀rọ̀ ń pa mi nílé mi yá yẹn àbúrò ṣe yá wọ́n Ṣẹ́gun is a nice man kankan kò sẹ́ni tí ó jẹun nù yín lónìí so ẹ rí ọ̀nà kankan tẹ́lẹ̀ fi tọ́ka sí nǹkan tí ó yẹ kí n improve lé lórí. So none of you can speak truth to me so that I can improve máa fi ọkàn mi sí ipa ọgbọ́n. And then people begin to talk. Àmì abẹ́rẹ́ sọ̀rọ̀ ẹ ti máa ń ṣe kẹ́ni jù ẹ ti àtàlù yín pọ̀ oríṣiríṣi abẹ́rẹ́ ti jáde and now I discovered myself. You see, first thing about life is discover who you are. It is true we are celebrating 50 years. 50 years of what? Of poverty, of wretchedness, of impunity in governance, of frustration, of oppression. It's good to celebrate. But what exactly are we celebrating? When schools are in dilapidated conditions. What are we celebrating? When poverty is too endemic. States concur, they are federated states that should look after their people. What are we celebrating? Bottom train lórí ẹ̀kẹta tó fọ́lá àdúgbò wa ṣé mo fẹ́ celebrate títí ọ̀dà. Local government is not functioning. What are we celebrating? And I want me if you join Femi and not the rest congratulations. Of course tell about pẹ̀lẹ́ congratulations ọlọ́run ìjà pẹ́pẹ́ yà. Àmín. So what exactly are we celebrating? We are celebrating impunity in governance. I'm not talking about the present administration. I'm talking about holistically about governments that have existed. Nípínlẹ̀ Ọ̀yọ́ yìí. Are we into retrogression or progression? Ṣé à ń lọ sẹ́yìn ni àbá ń lọ wájú? Ṣé nígbà mi ta wá kọ́ aṣíwájú ni wá màá kàn wò pé why are we messing up? Orin lásán ni. No. Listen to me. No, listen to me. Which aṣíwájú are you? Aṣíwájú of the past láàrin first television first kìnìkan ṣé television yẹn exist mọ́ go look at NTA it is in its old self. Go look at Liberty Stadium kò ṣe rí ebá débẹ̀rẹ̀ ọjọ́ mẹ́ta it was in a dilapidated condition. Aṣíwájú wo lẹ jẹ́? òun la fi sọ̀rọ̀ history we are referring to nǹkan tá a ti ní lẹ́tẹ̀lẹ̀ tí ó gbádùn mọ́. So what exactly, let's speak true to government. What exactly are we celebrating? Are we celebrating people that are being displaced? Are we celebrating people that are in torment? Are we celebrating unemployment? Government is trying to implement, but yet is it enough? So we should class it. Only ka yọjọ́ wa. Kábẹ̀lẹ̀ fi sí ipa ọgbọ́n yẹn ni pé what do we learn from the past? It's not all about eating and drinking and jumping and spending money. Do you know how much money will go into this? Do you know how much money is budgeted to this? So gba àwọn bílíọ̀nù yẹn àwọn náà ó máa rá síbẹ̀ yẹn náà. When schools are not in good shape, when education is in comatose, when the health system has fallen apart, is it all about food?
Is it only about merriment? Is it about show off? So we should think well to celebrate class. We celebrate achievements. We celebrate progression. Let me celebrate progression, not retrogression. Pastor, ẹ mọ nǹkan tó fẹ́ mú mi support yín. Mi ò tí ẹ fi ọ support yín. ẹ mọ tó fẹ́ mú mi support yín. Ìgbà tí Ọ̀ṣun àtọ̀yọ́ jọ wà àjọ dá LAUTECH sílẹ̀. Ṣé understand? Àjọ dá LAUTECH sílẹ̀. Ọ̀ṣun state sì tún ronú wọ́n dẹ̀ tó lọ dá Ọ̀ṣun state university sílẹ̀ àdẹ̀tò jọ ní LAUTECH. Kí lẹ dálẹ̀? Technical university. Èèyàn mélòó ló wà ń bẹ̀? A ní technical university. Sọ ma bá ń ṣe sponsor àwọn èèyàn lọ bẹ̀. Ní o bóyá kó mọ bá ti sponsor nígbà wọn bí dálẹ̀. Nígbà wo ṣe local government go to Ọ̀ṣun state university. Ẹ̀kọ́ kílẹ̀ lẹ́ẹ̀fẹ̀ celebrate no on a most irregular. And celebrate o. The governor has done wonderfully well in a lot of area. Ẹ̀yà kó lè dá ogbó ẹ̀ ṣe o. Ẹ mọ̀ gbọ́ mo agree. Ẹ̀dùn mo ti mú education bẹ́ẹ̀ yẹn o. Yes. Ó yẹ ẹja tún mo ti I knock you up lórí education ẹ gbà o. Ó yẹ mú pọ́ǹtì mi ká tó jọ wo kí lè fẹ́ celebrate. àwọn. Ó yá employment nǹkan. Good. wọ́n gba níjà mo agree nígbà yẹn mo fún yín ní 80/100 níbẹ̀ yẹn ẹ tún mú mi ẹ jẹ́ àmọ́ mú sector by sector. Agriki tẹ bá dé Òkè Ògùn ní ìsìn ilẹ̀ wà bẹ́ẹ̀ you have lost vegetation títí dìsìn Ọ̀yọ́ ṣètò ẹ̀dúró. Àgbẹ̀ kò yé wa. Kò yé yín. Kó ní gbogbo yẹn. Ọ̀yọ́ ṣètò láwọn Ọ̀yọ́ ètò kò yé wa. Torí international airport. Commodity board máa gbọ́ àní commodity board kì í ṣe optaker of food kì í ṣe kíni àwọn Agric institute wà bẹ́ẹ̀ bí ẹyọ kan méjìlá ń patronize nínú 22 tó wà lọ́yọ̀ state. So what are we kí la oya okay ojú ọ̀nà àbí ẹ jẹ́ celebrate ọ̀nà wo. every nooks and cranny ní ọ̀bá gbogbo ẹ̀ nìbàdàn ni. mọ́tò ìbàjẹ́ mọ́. mọ́tò ìrọ̀ mọ́tò ìbàjẹ́ mọ́. àjọ̀dún ṣé ní àwọn major street. major street. ó ti tán torí lọ́nà àdúgbò. local government ní wọ́n ti rẹ̀. níbo ni wọ́n ti rówó. níbo ni local government. wọ́n mú wọn lọ́wọ́ lẹ̀ ni. bó wọ́n ti fẹ́ rówó ó ní kíni ká tó ṣe mí kíni ká tó ṣe mí bírèkì. àbòsí fẹ́ yín pọ̀. ẹ ti parí ẹ àti ó sì wà pipeline ọmọdé tí wọ́n ti sọ̀rọ̀ circular road. no this man tried. wọ́n ti sọ̀rọ̀ circular ti parí ẹ. wọ́n try. èyí tó bá parí ẹ jẹ́ celebrate. listen to me Fẹ́mi. This government tried in circular road. ṣàǹkú dáhùn nísìn at least wọ́n ti là tó bá débẹ̀ ní òkè ń gbàbẹ̀ wọ́n máa ń gbàbẹ̀ so get at least nígbà tí try ní pé báwọn kan ṣe ń pariwo kí kọ́ ọ̀hún gbà ọmọ nǹkan kan bẹ́ẹ̀ àwọn kan tán wọ́n ti ẹ̀gbọ́n pé ó ṣe é ṣe kí wọ́n tó wọlé gan ó láìpẹ́ kan wọlé gan no wọ́n sọ lẹ́yìn àná wọ́n sọ láìpẹ́ kan ó yá honourable speaker mo tún ti dọ́ọ̀kì yẹn ó tó ní ká tó ṣe tamina o. tamina ọjọ́. kò sírú ẹ̀ ní south west o kò sírú ẹ̀ south west ìyẹn tiẹ̀ borí education lóòótọ́ ẹ já fi yẹn pé wà á tẹ education the same thing ni lọ́dọ̀ yín bí. kámínà tó ti ànánsì pé kámínà tó ti ànánsì ẹ̀ wọ́n gbọ́ mọ́tò lẹ́ fún ọ ẹ bá gbé àánà pa o. ọjọ́ ìwú. ẹni tó di lóní ká mọ̀ gbèsè ẹ̀ ṣe ọ̀sọ́ ẹ̀ ṣe lóní tamina ni. ta ló ní. ta ló wà ní. no ẹni tó ní ló dá. ta ló ní. ẹni tó ní ló sọ̀rọ̀ ní. kí lè léyìí. bàbá farabalẹ̀ ọgbọ́n àwa èèyàn náà fi ṣe infrastructure fún àwọn èèyàn. àwọn èèyàn ní it is for the people. It is for the people. mi gbà máa yẹn lónìí. báwo ló ti ní gbà. it is people's project. Blackman said no and it is no. we have a people government. people's government in people's government. ṣé people ni ẹnìkan tó sọ pé ẹ má gbé mútọ̀ sílẹ̀ wọn àdẹ́gbé sílẹ̀. no kò ní ká má gbé gáràjì rẹ̀. gáràjì ti jọba. anybody tó bá gbé mọ́tò sílẹ̀ láti gáràjì kí ló máa ṣẹlẹ̀. wọn ní wọlé mọ́ ni. ó ti sí máa yẹn lónìí máa yẹn jẹ́ pé máa wọ lónìí. It is meant for the people. If an individual could say do not do tí o dẹ̀ sẹ́ fẹ́ lónìí máa yẹn mú kọ̀ọ̀kan ẹja mú kọ̀ọ̀kan so ilé ìtajà ẹja mú kọ̀ọ̀kan kò sí no gbàgbé tamina àjọ mẹ́fẹ́mi tamina ni. Fẹ́mi don't put sentiment. jẹ́ kí n ṣàlàyé ẹ̀ fún ẹ láti. ẹ ṣàlàyé o. gọ́ọ̀mẹ̀ntì tàbá ní tó bá gbẹnu sí tí mo sọ máa fọ etí ẹbí tíjà ti fún tẹ̀fí mọ́ history. etí àfi là dáadáa tó lójú oṣù history.
government were given the mandate by the people. Good. àwọn èèyàn ló fún government ní mandate government ò mú wa ẹni tó wà ní government kò mú wa látọ̀run o. ọgbà àdáyébá ni o àdáyéṣe ni o. àwa èèyàn la fún wọn ní mandate. agbélé wọn lọ́wọ́. àwa kó gbogbo owó ọrọ̀ wa pátápátá ṣùgbọ́n àti IGR ọrọ̀ wa ni àti allocation ọrọ̀ wa ni. àwọn kan ní wọ́n rí pé ẹ máa fi ṣàkóso wa kẹsì mọ́ jíyìn fún wa. yes. so we also have a responsibility pé IGR àwa náà mọ̀ san. taxi wa o tẹ bá bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ ẹ wà máa bá wa manage ẹ̀. that is the on mandate our behalf on our according to behalf John Locke. ẹ wà máa sọ bẹ́ẹ̀ ti manage ẹ̀ fún wa kò ṣe pé fi ni wa lára. ìyẹn ni iṣẹ́ ìríjú iṣẹ́ ìrìjú ti worship. ẹ ò nìyẹn ọ̀n gbọ́ mi so tó bá kọ́ ru nǹkan terminal yẹn which is a xenosion of all lives. that is it àtàrí tó fine gan. tó fine tó dẹ̀ dára yes. tó wuyì ṣẹ́gbọ́n wọ́n kọ́ nínú owó àwọn èèyàn fún ìlò àwọn èèyàn nínú owó ìlú fún ìlú ará ìlú ọgbọ́n wọ́n wá lè wá mú àwọn kan tó jẹ́ aṣojú tàbí ìrìjú tàbí àwọn èèyàn pọ́yá ẹ máa ṣe àkóso bẹ̀ fún àwọn ìlú kó má bàa bàjẹ́ torí ilé ayé gan létò kó bàa lè létò ṣùgbọ́n àwọn tó wá wà ń bẹ̀ yẹn iṣẹ́ ìrìjú wọn ló wá kù táwọn èèyàn wà x-ray àwọn èèyàn ní òwò pé ṣé iṣẹ́ ìrìjú wọn dára àbí kò dára ṣé wọ́n fi ní ìlú lára àbí wọ́n fi ní ìlú lára. ìdílé dáhùn ni. máa gbọ́ sórí àwọn táwọn wá fi síbẹ̀ fún iṣẹ́ ìrìjú yìí ṣé ń gbọ́ ẹ wo calibre wọn ẹ wo integrity wọn ṣé ń gbọ́ ẹ wo composure wọn ṣé ń gbọ́ ẹ wo reliability wọn ẹ wo level of understanding and kí ni náà ìwé kẹ́hìn mọ̀ wé intellectual capacity ṣé ń gbọ́ àwọn kan ilé wọn máa wò pé can they truly manage. wọ́n lè ṣàkóso ẹ̀. ṣé wọ́n lè ṣàkóso ẹ̀ àwọn ẹ̀ka ìtẹ́ kọ̀ọ̀kan wò nìyẹn now tẹ́ ẹ bá wá wò yẹn tẹ́ ẹ kàn fún wọn síbẹ̀ tẹ́ bá ṣìwà wù let me tell you something it is ẹ̀yin tẹ́ ẹ wo ni o tẹ́ bá ṣìwà wù it is the people's fault ìwọ ni o. irọ́ ẹ̀yin lẹ̀ lè choose best 11. best level. yes ẹ̀yin lẹ̀ lè choose best 11 tẹ́ mọ̀ pé lè oversee administration bẹ̀rẹ̀ tí ó fi rọ àwọn aráàlú tó fọ owó lọ́wọ́. máa gbọ́ àwa máa ń yù ṣé ń gbọ́ alẹ́ coach wa lọ adẹ̀gbẹ́ lomi adẹ̀bẹ̀rẹ̀ ṣe win anaman city ana Arsenal wọ́n jẹ́ bọ́lá lẹ́yìn nítorí pé our fans ẹ̀yin lẹ sọ̀rọ̀ the people which is the people àwọn náà ti àwọn sọ̀rọ̀ aláwọ̀fẹ́ coach yẹn lọ the people can speak pé àtàwọn alákòóso yẹn ọ̀tẹ̀lẹ̀ lọ́rùn mọ́ you people are not speaking. wọ́n ti sọ̀rọ̀ ṣùgbọ́n gbà tí wọ́n sọ̀rọ̀ wọ́n ní kò ládùn tó ń gbà tí ó ládùn tó wọ́n yín rédíò lẹ̀ bó ṣe rí nìyẹn o wọ́n yín lẹ̀ ni o ṣé you understand. So there's nothing really bad in celebrating, honestly, but we have to be holistic in our approach towards ensuring that when we are celebrating, we are also trying to lay foundation for good future. Baba ẹdun tí o get anything ibo lọmọ tálákà tọmọ olówó tí ń converge nsìn tá a bá fẹ́ ṣe ayẹyẹ bóyá Christmas iléyá o níbo ni tálákà tó olówó tí ń converge. tálákà ń converge nílé tálákà olówó ń converge nílé olówó kí ló dé. unlike in those days kálukú lo amusement park owó lẹ olówó ń sọ̀rẹ́ olówó páàkì wo lẹ nínú olùsí sọ̀rẹ́ olùsí. can you imagine tí o get it. páàkì wo lẹ nínú ìsìn kò sí páàkì. díẹ̀ ṣì kù páàkì wo nìyẹn. níbo níbo páàkì wà mọ́ kò síbi tó lówó àtọ́ lọ sí amusement park náà ń sọ. social stratification là ń ṣe ní ìsìn. under UN charter it is compulsory it is absolutely serious necessity láti ní àwọn nǹkan bẹ́ẹ̀ for recreation. for refreshment. that's right. kò sí mọ́. so èmi rò pé upgrade ló yẹ kán ṣe fún to a world standard not pulling it down. kò sí kankan mọ́ as big as Ọ̀yọ́ state. are you get what I'm saying. so àwọn heritage wa kan ti lọ náà you understand wà nígbàgbẹ́ pọ́n fẹ́ ṣe àwọn gidigidi ni. ẹgbẹ́ ṣe. no what do government always say government say we want to ni. wọ́n tó ọdún mẹ́jọ dẹ̀ pé wọ́n tó. èmi ò. sorry lórí ìyẹn government is a continuum. ẹ máa gbọ́ ẹ rí nǹkan ẹnì kò ní ṣe tán. ẹ ti pásítọ̀ ní kò mọ̀ sọ̀rọ̀ ẹ ọlọ́run ló yọ eyín wọn ò lè fi ẹran mọ́dì sí i nígbà àwọn kó sísù jáde àmà nítorí pé yọ eyín tí ẹ mú sọ gbogbo nǹkan tí ẹ fi rẹ́gí. bọ́ọ̀ ni ẹ jókòó yìí òkú làpárọ̀ ọmọ báláyé nìyẹn bọ́ọ̀ ni gbogbo tí ẹ fi rẹ́gí máa yọ àmà yọ èso yọ nǹkan sísù
kéèyàn ó mú kíní pláyà. àmà tí upgrade àwọn hospital. sọ̀gbọ́ ṣé kí n sòtọ́ fún ọ. òótọ́ ọ̀rọ̀ ni. I am a living witness. I went to Adeoyo hospital ring road. wọ́n dẹ̀ dá mi dùbúlẹ̀ ẹ̀mẹ́rin náà fún mi ní intravenous injection. nígbà tó yá tán yọ yẹn tí ló wá sọ pé kí n má bínú irinṣẹ́ ìmúga àwọn ò ní irinṣẹ́ tó lè mú. wọ́n lè ti ga ẹnu bá wálẹ̀. gọ́ọ̀mẹ̀ntì sọ fún ẹ pé àwọn ti equip wọn. Where are those equipments? I am telling you the truth. So at the end of the doctor himself tó ń yẹ mi confess pé I'm sorry gan gbogbo àwọn irinṣẹ́ yẹn o wọn mú dáadáa mọ́ ìgbà náà kí plier tán fẹ́ yẹn kó mọ̀ mú dáadáa mọ́. Now he now resolved to a kind of prolonged method. gbàǹbì wọ́n tún lọ wò mí wá wọ́n tún fáìlì mi wá tún mú wá. láìsí at the end of the day I was praying for my life. Ọlọ́run kò ní yọ mi lélẹ̀ láyé mi ìdá òmò so ẹ fẹ́ẹ̀lì ní ẹ̀ tí o. you understand so mi ò kàn ṣe pọ́n fail a máa ask àwọn nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì rà sí bẹ́ẹ̀ lákòókò yẹn. ibo lọ pòórá ọ̀nà méjìlá gbogbo bó ló ṣe pòórá wọn ra nǹkan. bó ló ti pòórá ṣẹ́ni sábòtì ọ̀pọ̀ o. yes sábòtì ọ̀pọ̀ gan-an where are those equipments. ìgbà kan náà tí mo kọ́ fẹ́ ṣe tó ń débẹ̀ yẹn ti kan ní kí lórúkọ ọpẹyìn àbí nǹkan yẹn adébẹ̀ àwọn tó ń ṣe bẹ́ẹ̀ ni wọ́n sọ pé yẹn tó ṣe pé kò sí iná tá a lè fi sterilize generator wo de ṣe àwọn ojú ibi tí n ti lọ ṣe fún mi ń ta. wọ́n fi help yín ni o. ma gbọ́n please listen I am glad that I experienced this. kápá wàrà àtàkàn ló ń sọ fún mi I would doubt them but it's a personal experience. Personal agony, personal frustration, personal torment. Torture of the highest order. ṣé mo pé so wọ́n kàn gbàgbàkúgbà àwọn ẹni tí nǹkan kò ṣe gbogbo ẹ̀ ní nǹkan ṣe pọ̀. ìrírí pastor. So in the health sector that is go ṣe fail we cannot use one area to say pé as a yardstick. ẹ mú èrè àbítẹ lò ok ó yẹ ẹ mú èrè àbítẹ àti sọ pé ó yà àfún ní mark ó yẹ mú. ara tí a fi ṣe celebration ni pé àti mú terminal a wo gbogbo area tó kù. holistic approach. we are taking sector by sector adébí ọ̀rọ̀ infrastructure a sọ̀rọ̀ nípa terminal àjọ agree adébí ẹ̀tì ọlọ́run ló aṣáàdùpẹ́ lọ́wọ́ ọlọ́run. adébí recruitment àwọn teacher. tí wọ́n bá fẹ́ jẹrẹ wọ́n fọwọ́ tẹ̀ báyìí pé sọ̀rọ̀ títí dìsí ní àbó ṣe rí mọ̀ sọ̀rọ̀ kódà fukù lásán ọmọ nígbè yẹn ń gbégun ní lọ́dọ̀ wọn so failure láàrin. ọba àgùn. ẹ sọ ibi tí a lè celebrate lọ́yọ̀ sí. kò síbi tá a lè celebrate. kò sí. lẹ́yìn pọ́lọ̀ ń dá sí. we celebrate roads. ọlọ́run speaker. we celebrate employment of teachers employment of workers. bẹ́ẹ̀ ni recruitment bẹ́ẹ̀ ni. recruitment láì jẹ́ pé o mọ̀ yàn rí àdégbà yàn. àwọn ọmọ ọ̀sùn náà wá gbaṣẹ́ ń bí. inú mi dùn lórí àwọn ọmọ ọ̀sùn náà wá gbaṣẹ́. lórí employment teacher ní òkìní kan honestly 100. ìyún náà ti tó. ẹyọkan ti tó ẹyọkan yẹn là á celebrate ẹyọkan yẹn là á celebrate. àpérò kan ṣẹlẹ̀. ẹnìkan ti dáhùn bí wọ́n ní please let us celebrate with Governor Seyi Makinde they will tell us their achievements just be calm. àpérò kan ṣẹlẹ̀ tí àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin. gọ́ọ̀mù ni ó ṣe sọ achievement aráàlú ti ń lo achievement òun àbí sẹ́yìn náà rí i pé odò ti bẹ̀rẹ̀ báyìí. ṣé ẹni tó bá ṣe exam I will not agree with you. ní màá mark exam for it. I will not agree with odò you. ti pé gómìnà ni ó ṣe máa. no listen. àjùbí ebùtò ọ̀dẹ́jì tẹ́yìn tá à ń ṣòro fún ọba mẹ́ẹ̀pá ń ṣòro fún yín. àwọn náà sọ̀rọ̀ ẹ̀yin alábàáramú òde jẹ́ ṣàlàyé òde. ẹ sọ fún Dèmí Adélékè o. ẹ gba táàsì lọ́wọ́. alábàáramú òde jẹ́ ẹ gba táàsì lọ́wọ́. ẹ tiẹ̀ wọ́n ti ọ̀dà kí ló dé ẹ lọ wò. ọba Dèmí Adélékè lọ sùn. whip bá ní ká na ọ̀rọ̀ yóò jáde níbí ọ̀dà what you don't appreciate depreciate. ẹ bí a sì fi dábàá appreciate máa ẹ gbọ́ ṣàfihàn we are telling you ṣe é rí ẹ má jẹ́ kí emotions override pé kó wá Reasoning. kájọ sọ́ni. ṣe understand tí mo ń sọ ẹ tá a bá ṣoore fún tí ọba mọ̀
ṣé ń gbọ́ a sọ fún pé oore la ṣe fún ọ aláǹgbá tó bọ́lẹ̀ láti orí ìrókò tó fi kùn lélẹ̀ ó ní bẹ́ẹ̀ yìn mí yóò ní nǹkan tẹ́ yìnra yín lé lórí iṣẹ́ iye ìrántí àwọn kan tá a lè yìnra lé lórí farabalẹ̀ ṣùgbọ́n máa gbọ́ ṣe bẹ́ẹ̀ fọlọ́ndẹ̀ ní ìsìn lórí nǹkan. náà mo ṣe máa gbọ́ a ní nǹkan márùn-ún mo gba 100 níbi kan mo gba 32 níbi kan farabalẹ̀ o mo gba 32 níbi kan mo gba 58 níbi kan ṣé o gbọ́ mo gba 42 níbi kan ṣé o gbọ́ mo wá gba 100 ibo mi tẹ́ bá wo the average aggregate ẹ rí i pé 64 ni. ọmọ tínú mi dùn sí 64 ni. ìtọ́ bá fi di pé student ló kọ exam náà ní mark ẹ̀ sẹ́rí pa àti kó bára wa nù ayé yìí. kẹlẹ́dẹ́. student ló kọ ọ̀nà àwọn tó wà ní ọmọ máa kọ wá. ètò ìṣẹ̀lẹ̀ tẹ́lẹ̀ ká ìbéèrè ni pé èló la ná fún gbogbo ẹ̀ a sì ní sọ. counting the cost. bàbá wàhálà wà lórí yẹn ẹ mọ̀jà àbọ̀dọ̀ sọ lórí. a ti sọ truth to you. truth wo lẹ sọ èwo lẹ ń pè ní truth ọ̀nà pọ̀ pépà ọ̀nà wọn máàkì ẹ̀. àwọn la máàkì ẹ̀. ẹ̀yin wo. àwọn la máàkì ẹ̀. ẹ̀yin wo la máàkì ẹ̀. ìwọ náà ló ní wọ́n gba 100 bí kan wọ́n gba 48 bí kan wọ́n gba kìíní kan 52 bí kan. yòókù 15 16 17. tí ìlú lẹ́tọ́rà yín lè yàn mọ́ làwọn student mọ́. wọ́n lọ gbẹ́ bọ́. mo ní lẹ́tọ́rà kan tó pè mí tó ní Ṣẹ́gun o lè pàṣẹ kọ́ọ̀sì mi ẹjọ́ kọ́ọ̀sì tí n ti sì ti fún o ní lè pàṣẹ. ibi tẹ̀tẹ̀ ti pàṣẹ wà tẹ bá yín omi lẹ́gbẹ̀ẹ́ lé kálukú ń romi nísìn. àrí. so ẹ pàṣẹ bẹ́ẹ̀ mi ò kò síbi tí wò ti máa. kò sẹ́yìn tí o ṣe ìyẹn ti wà nílẹ̀ ti pẹ́ tapography Ọ̀yọ́ Ìbàdàn kò wà favourable fún mi. kàró sì wà favourable wọn kò ń kó tapography lọ́ngbà tí ń lọ. torí ìrègùn la ṣe ń sọ orí ẹnìkan ló kàn bí. oore iná là ń béèrè pé what are the things we are going to celebrate. igbó bá dìgbà tó sùn láàmú kíta gbìyìn lé lórí. ó bá dìgbà yẹn béèrè lọ́wọ́ àpé lọ́sùn kí lè fẹ́ celebrate ma ó dàgbà ẹ ti lo Òṣogbo tipẹ́ títà bí lóyún gbà lóṣù. if you go to some primary schools they are under renovation wọ́n dẹ̀ pọ̀ dáadáa tí wọ́n ṣe wọ́n lọ́wọ́ ṣe understand tí mo ń sọ no anytime la list kò sígbà tá a dáṣọ tá ò rárá fi gbé e. ilé dípá fẹ́ni tó ra kẹ̀kẹ́ ní A75 tó ní àárọ̀ la wà sáàrọ̀ ló wà. irọ́ education yẹn àwọn ọmọ kága lọ mọ́. bẹ́ẹ̀ni. gbogbo nǹkan even àwọn míì ní AAC nínú school. ránkì wa ní wàá lòkì sí. ibi kan tá a jọ lọ tó bá débẹ̀ sí ta lọ́gbà yẹn wọ́n ti ṣe windows wọ́n ti ṣe roof àwọn tí àmì yóò káre. wọ́n ti roof ìgbà tí wọ́n ránkì wọn wàá ẹ̀ka ńlẹ́kù àti gbẹnusókè sí àti kòmítà àwọn àjọ sí. àwọn ọmọ wa mọ̀wé sí dáadáa. so we need to celebrate. Call for celebration. Call for celebration. Because of celebration. n tó ń dun fẹ́mi ní pé o wà fún ọ ní invitation. àbí bá a pè yín torí bá a pè yín. èmi náà gba invitation o ṣùgbọ́n àwa á wò nù tẹlifíṣàn á wò nù kíní mo celebrate. Call for tí ẹ bá bá a láyọ̀yọ̀. ọ̀rẹ́ mi sì ká ẹni yẹn iná bá wí o. kí ló wí o. wọ́n ní olórin Ọlálẹ́yẹ lórúkọ wọn pastor don't be economical of the truth. Oyo State roads, economical internal of the roads truth. are nothing to write home about. Schools are in deplorable conditions with huge debt. ẹnì kò lè ṣe tán. Huge debt. Honourable Sika yín nọ́mbà. máa gbọ́. wọ́n dákọ̀ yín. máa gbọ́ wọ́n ní kí n má wà economical with the truth. I've never been economical. mo sọ fún ẹ kò bọ́ tọ́mù tí mọ́tò mi ó di bí ẹ̀kẹta àbí nǹkan tó fọ́ báyìí ládùúgbò mi ti ń lọ ṣe. bí gba ní local government na number one we have not felt governance in that area. Grassroots. So and that is where we live. Taba ṣiṣẹ́ ń gbòòrò ilé náà bàbọ̀ sí. Ilé ò ṣe é lọ. Most of the roads are very deplorable. Bí ìgbà tí ẹ wà ní ọ̀run àpáàdì làwọn títì yẹn. Lórílẹ̀ ayé. Àwọn ọ̀nà àdúgbò. Lọ́nà àdúgbò it's nothing to write home about. It's like we are not existing. It's like we have never felt what governance is all about. Are you getting what I'm saying? It's like I want you to talk to go understand what governance is. Because the suffering is too much. We are talking about agriculture. When the roads to these
àwọn oko is deplorable kí lè rò pé oúnjẹ ò ti ní wọ́n. We are talking about loans to farmers, loans to àwọn ìyá lọ́jà nígbà bá ní kọ́ máa mú level 10 officer àkàn tó gba lóun kan tó gba gbẹ àwọn level 10 nǹkan ti jẹ gbèsè level 15 lẹ. People are not carried along. gbọ́mọlé kìíní kan àbí nǹkan kan owó tẹ́múlé wọn kiri nǹkan kan náà ń gbà and ó ti pa ọ̀pọ̀lọpọ̀ sára ẹlòmíì ò kí ń lè sunlé mọ́. So living is as difficult as anything. àwọn tó súnmọ́ ọ̀dẹ̀dẹ̀ agbára náà ń gbádùn ìjọba náà ń gbádùn. àwọn tó jìnnà sọ́dẹ̀dẹ̀ agbára they are getting nothing. If you let's be realistic. If you don't belong to them, you don't enjoy. That's it. The aristocratic class. The plutocrats. So, I don't know how government is going to do it. I want to invite Wasibi Keniga. Are you inviting the masses? Are those people? The only time tell invite masses ni tabe sọ fún wọn pé look, àǹtẹ̀síwájú o, àǹtẹ̀síwájú lọ́lọ́lọ́. lọ́jọ́ jùmọ̀ ó náà program wọn rà ẹgbà tá a fẹ́ ṣe kínní aṣọ fún ẹ̀pà ń tẹ̀síwájú rà a dẹ̀ fún wọn ní kínní olùwàjọ́ gbé mi sókè fà mí lọ sí ibi gíga àpáta tó ga jù mí lọ olùwàjọ́ gbé mi sókè la máa ń pè má sì sí lẹ́yìn gbé mi sókè we don't need them. Tàbá ti gbé wa sókè tán they are neglected. They are abandoned. They are abandoned. Ilé wọn kọ́ la ń ṣe celebration fún now. I know by this time around for celebration kan ti fún àwọn ìyálọ́jà yẹn kan fún wọn ní loans kan fi ṣe business wọn. Ìpè windfall celebration wà ní o àwọn 3 billion àwọn kankan tá a kójọ ẹgbà àwọn ìyálọ́jà kọ̀ọ̀kan ẹ̀kọ́ orúkọ wọn wá let's make life better for them. Relocate àwọn èsì market modern market tó dáa tí ẹ ṣe open market kéékèèké tí wọ́n lè kọjá sí locate wọn to modern market. Segment ibi tí market kọ̀ọ̀kan wà àwọn oní fruit ibi tí wọ́n máa wà ní àwọn oníkìní ibi tí wọ́n máa wà ní àwọn elélùbọ̀ ibi tí wọ́n máa wà rè segment it. Are you getting what I'm saying? Make them feel belonging, make them feel they are part of us. Are they really part of us? So don't get them alienated kankan mọ̀ wà lókèrè báyìí. Come on, look at it. When I was celebrating my birthday, so everybody ni mo pa àdúgbò àti gbogbo wọn ẹ wá kó ráìsì ẹ wá kó lè èmi tí ní kankan tí mo dẹ̀ nìkan ẹ wá kó lè people gave me ẹnìkan fún mi ní 12 bags of rice nígbà yẹn kẹ́yìn tán ọ̀kan lọ́mọ Oòduà wọ́n tún kó 12 wọ́n ní lọ kó fáwọn èèyàn lọ celebrate wọn. Are you get what I'm saying? It's a time to celebrate people, not to celebrate. Those are the corridors of power. With people within the corridors of power. Celebrate the people that have suffered. Mo celebration ni ẹ̀yin èyí tẹ́ ti jìyà yìí láti jọ yìí tí ṣe ti pa ẹja celebrate yín ẹ̀yin èyàn tẹ́ gbà fún wa tẹ́ dàlúrú tí tẹ́ gbà gbogbo ẹ̀ tẹ́ wà long suffering we want to celebrate you. Ẹ̀yin èyàn tẹ́ pé we displace tẹ́ tún gbà fún wa tẹ́ gbà ọ̀rọ̀ tá a sọ we celebrate you. So you celebrate the people that allowed you to govern. Political class nìkan ló máa àwọn náà celebrate. So where are we celebrating? Àwọn èèyàn tó wà ní tàlàyé ká celebrate. Àwọn ìyá yẹn àwọn nígbà tí mo lọ Akwa Ibom I did something with the government of Akwa Ibom. Mo sọ fún wọn Akpabio mo sọ fún wọn gbà mo ní ẹ jẹ́ celebrate àwọn civil servants 65 and above senior citizens. About consumer pension ilé o wọ́n dẹ̀ ha aṣọ fún gbogbo wọn wọ́n kọ orúkọ wọn lẹ́ forúkọ lẹ̀ wọ́n pè wọ́n sí pati wọ́n fún gbogbo wọn ní owó wọ́n fún wọn ní gift tẹ̀lé kankan kó lọlé ní àwọn senior citizens àwọn àgbàlagbà over 5,000 senior citizens lọ́wọ́ bẹ́ẹ̀ gbogbo ọ̀dẹ̀ nínú wọn dùn lọ we want to celebrate you mi ìmọ̀ ọ̀dẹ̀ pé wọ́n ṣe ìgbà tí wọ́n dábẹ̀ ẹ̀ náà lẹ́ni I told him and I gave that proposal and they were celebrated ẹ wá wo bílù ti ń dùn ẹlòmíì níta náà fi gbé lòmíì wá lọ́sọ̀ gbẹ Akpabio wọ́n bẹ̀rẹ̀ sí ní nígbà táwọn kọrin Akpabio wọ́n ń jó láàrin gbogbo wọ́n wá ń dìmú wọ́n wá á gift trailers náà fi kó gift wá tó fi celebrate we are celebrating the founding of Akwa Ibom State and they were doing this thing with joyously ní NTA yóò náà ti ṣe so these are
when you celebrate the people you are celebrating yourself. irú bí tí wọ́n lè lò nírú bí o ní kápẹ́ páàkì yẹn wà ní wọ́n lè lòrú ẹ̀ kankan àwọn èèyàn wá everybody yàtọ̀ fún pé kó security kó mọ lé tálákà sẹ́yìn o you understand me. kò ń ṣe pé kákàn kó rẹ̀ sí lọ sọ́dọ̀ àwọn ọmọ aláìníyà nìkan ni à ń celebrate náà ẹ wà gbé kámẹ́rà dání ẹ wà gbápò rẹ́sì méjìlá ẹ wà gbé rẹ́sì lọ́dọ̀ àwọn ọmọ aláìníyà ẹ wà mọ ẹ̀yà fọ́tò oníbí ṣe pé tó bá ṣe lọ́wọ́ tùmọ̀jọ̀ wọ́n ṣe é rí. wo anyway. hello. ẹ káàárọ̀. ẹ káàárọ̀ sir. ìwọ ẹ kú ètò. yes sir. mo kí gbogbo yín o láti orí bàbá wa pásítọ̀ Ṣẹ́gun Ògúnláyé ìdọ́dọ̀ adéníkẹ́ ẹ kú ètò ìlú náà gbé wa o. ọ̀rọ̀ ẹ̀ka tá ẹ̀ ń sọ ìmùsàfẹ́ sọ̀rọ̀ lé lórí wọ́n ní ọ̀pẹ ẹ̀jà ìlàbá bíi léèrè ogun Ògúnmọ́lá bí kùn mí jagun bí ọ̀jagun. mo wá fẹ́ sọ fún pásítọ̀ Ògúngbàyè ọ̀rọ̀ tí a sọ lẹ́ẹ̀kan nípa ọ̀rọ̀ yín yẹn tí nọ́mbà ìbá àti àlùdọ́ ìmọ̀ fẹ́ kí wọ́n fi nọ́mbà wọn pè mí ká jọ sọ̀rọ̀ lórí ẹ̀ tọ́ra gbàlagbà lèmi náà ti ń dèmi náà láàmú ṣùgbọ́n Ọlọ́run ti gbà ṣàkóso tí a lè máa lò tí ó sì ní mú wàhálà dání Ọlọ́run pẹ̀lú wa yóò gbé wa o. So everybody is now self-help ni mọ̀wulẹ̀ hello sísù yóyin ẹ̀. hello ẹ ti wá bẹ́ẹ̀ o. hello. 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 ẹ káàárọ̀ o. yes sir. ẹ jọ ọlálẹ́yẹ olórin ló ń sọ̀rọ̀ láti US. yes sir. mo fẹ́ contribute sí àwọn nǹkan tí ẹ ń sọ ni. yes sir. okay ma mi ò mọ nǹkan tá à ń celebrate I was not a small boy in 1976 I was in the high school. Nígbà náà and travel ẹ lè travel láti Ìgbàjọ mo ti lọ sí school gbà náà a lè travel láti Ìgbàjọ wá sí Ìbàdàn láti ní 3 a.m. school wa a ní fáànù ní school ní Ọ̀yọ́ state fáànù one school chairs gbogbo everything ọ̀nà dá everything 1976 nǹkan ti bàjẹ́ kọjá àbíkẹ́ àfúnìsìn kí ni nǹkan tí wọ́n celebrate I don't know what the government is celebrating. Ó yẹ káwọn èèyàn and the main problem ni pé àwọn youth wa gan because they have not experienced when Nigeria was good. Àwọn náà àwọn gan tó wọ́n support àwọn tí wọ́n put wọn to this deplorable situation. Ó yẹ kí àwọn ọ̀rọ̀ Nigeria ó lágbára gan nǹkan bàjẹ́ sí every day and they are trying to celebrate. What are we celebrating? Ẹ ṣe ẹ máa bẹ́ẹ̀ tó lọ. hello. hello. ẹ káàárọ̀ sir. ẹ káàárọ̀. yes sir. yes ma. pásítọ̀ ẹ káàárọ̀ sà wọn lè kí Fẹ́mi àbọ̀mọlódú àti níkẹ́ Ọlọ́run jẹ́ kó bá. ẹ bá wa kúrò lẹ́gbẹ̀ẹ́ rédíò yín. yes sir. ẹ̀rọ tẹ́mi kàn fẹ́ dá sí ẹ̀ ló ṣe ń dọ́ mà. à ń gbọ́ yín. ẹ̀yà nítorí mo fẹ́ dá sí ló wá dùn pẹ̀lú gbogbo analyst ẹgbẹ́ wa lórí ọ̀rọ̀ celebrate ti gómìnà fẹ́ ṣe. bọ̀ mo kàn rí pé nínú ìjọba náà so continuity náà ni gómìnà Ṣèyí Mákindé tàbá wù ú gbìyànjú díẹ̀ àwọn abala bìkan bọ̀ continuity náà ni yóò máa lọ bọ̀ the only thing ni pé jẹ́ ráwọn olóṣèlú àwọn celebrate tó fẹ́ ṣe láti tún fi rówó náà kò sí nǹkan kan bẹ́ẹ̀ òṣèlú dẹ̀ ti dé lẹ́mọ̀ gbogbo nǹkan náà ni wọ́n fẹ́ ṣe láti jẹ́ pé káwọn èèyàn lè tún fowó ọ̀dọ́ tàwọn ṣe ò bá mi yé so aráàlú náà dẹ̀ ni ó mọ̀ pa tí wọ́n ń ṣe yìí sótọ́ àbí òtọ́ so ibi tí wọ́n kù sí àmọ́ ibi tí wọ́n bá ṣẹ́dẹ̀ àmọ́ èyí tí gómìnà Ṣèyí Mákindé tó fi ju èyí tó kọjá ń bẹ̀ lánàá lọ tó kú ń bẹ̀ lánàá àmọ́ so Ọlọ́run Elédùmarè kò ní jẹ́ kó bàjẹ́ jẹ́ ká máa celebrate àdẹ̀nígbà pé lágbára Ọlọ́run 2027 ìjọba mẹ̀kúnnù ni ó padà dórí àléfà lọ́yọ̀ọ́ sí ti lágbára Ọlọ́run kò dẹ̀ sí ìjọba mẹ̀kúnnù kankan o wàláì tàláì sọ́nbilẹ̀ lẹ̀ sí láìláwà tó kọjá Olúbàdàn bá wa gbé débẹ̀ orúkọ tèmi Láwálé Adéyẹmí Adéwálé Adéyẹmí Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́. ok ẹ jẹ́ ká wà ọmọ lọ. àtọ̀yọ̀ comrade èjìdì ìran wọn lólu. comrade Fẹ́mi Babalọlá Ọbàgùn. Ṣẹ́gun Ògúngbàyè ni mò ń jẹ́ kì í ṣe Ògúngbàyè o Ògúngbàyè ni mò ń jẹ́.
Okay, thank you sir. ẹ ṣe ó tí ẹ darapọ̀ mọ́ wa lórí ètò ìṣókàn wa láàárọ̀ yìí Adéníkẹ́ Ọmọbìnrin Ṣọlá lórúkọ tèmi.